ayé ìgbà kan rí tẹ́lẹ̀ ọ̀dọ́mọdé kan léńjeléńje kan ń bẹ ní ìlú apàjùbà tí ó ń domi àlàáfíà ìlú náà rú tó sì kó ìlú náà sí ìpayín keke. Èyí ni Adufe gbìyànjú takuntakun láti ti ọwọ́ ìbàjẹ́ rẹ̀ bọlẹ̀. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú, ó gbẹ́bọ ní ọ̀dọ́mọdé yìí, ó ṣe iṣẹ́ takuntakun kan. Pàdé ogun yín tá a pa tí ò láwé tá a tún jẹ́ tó tún korò. Ẹ̀dá máa wo kì í ṣẹ̀bi mi. Ẹbí ta wá ni. Àbí kúkú sọ ló fẹ́ sọ lóògùn dájú mi dèké wàá work on that. Ṣiṣẹ́ sí. Bẹ́ẹ̀ wà kọ́ ṣe sí. Bẹ́ẹ̀ wà kọ́ ṣe sí. Àwọn ò ní bẹ́ẹ̀ rìn mọ́ ni. Kí ló dé? Má ṣe báyìí fún mi náà. Fojú àwọn aráàlú tó bá ṣẹ́kù. Wọ́n gbó ti lọ. Ìdánwò. Excuse. Ẹni kú sọ̀rọ̀ sórí mo wà bọ́jà àmọ́ mo wá kí ọ lọ. Sọ fún bàbá rẹ pé iṣẹ́ tó fẹ́ gbà kó má gbà bíbẹ̀ kọ́ èmi ò jẹ́ kó sójú. Táwọn bá sọ̀rọ̀. Ìwà àwọn ìdílé Wọ́n ní ká máa lọ rí kòlè o. Ajá ìsinmi kú sọ̀rọ̀ kò tí ì mọ dẹ. Àgùntàn ìsinmi kú sọ̀rọ̀ kò tí ì mọ jẹ. Òròmọdìyẹ kú sọ̀rọ̀ mà wòdì. Ìyá rẹ̀ tó má sá ò jẹ́ fọmọ ẹyẹ ṣe. Bàbá inú wa ò dùn àti pé kí ni ṣíṣe. Ọ̀dà a jẹ́ pé bí iṣẹ́ ọba ti pẹ́ ni ẹnìkan ò ní pẹ́ sẹ́nu. Ìrànlọ́wọ́ kan lẹ́yìn ó kàn ṣe fún mi. Ẹ kàn bá ń wá ọmọ tí ò tí ì bàlágà. Ìbá àṣọkùnrin ìbá àṣọbìnrin lẹ́yìn ọmọ ẹ fi gbogbo tó kù dání. Ṣé kò sì ní sí tí ó ṣẹlẹ̀ sọ́mọ tá a fẹ́ mú wáyé? Pírí báyìí lòlóńgbò jí ẹnìkan kì í bọ́ lọ́kùnrin ẹ̀yìn lórí ìtẹ̀. Ìyẹn fọkàn yín balẹ̀. Ìbá wa ń dùn tó bá rí bẹ́ẹ̀ á dùpẹ́. Yóò ti rí yẹn. Alọ́ wà dé o, ń bá lọ wà bọ̀. Kódé látàkó tó bó bá lọ wà dé. Ọtí mọ́tò kálá ọmọ sì kágọ̀ gbẹ̀ngbẹ̀ àyàlé gbógun bọ̀ alẹ́ o. Ìkúrẹ́ ọ̀sà o, ọ̀dọ́mọkú tí kò gbọ́dọ̀ pa. Ọ̀dọ́mọrùn tẹ́rọ̀ gbọ́dọ̀ ṣe. Ọ̀dọ́mọ àgbàrá òjò tí bá níjà tí kò dé abẹni lọ́wọ́ ni. Ìwà tí rokoroko ti dá mẹ́rọ. Ó ti yànnàyànnà ó ti dé mọ̀dá. Oníkèrè sí màmá tààrà. Àgbẹ̀dẹ ọ̀run bẹ́ẹ̀ bọ̀rẹ̀. Bẹ́ẹ̀ bọ̀rẹ̀ onílé oríta òjà. Korokoro mo dé mẹ́rọ. Ẹ̀wá yóò sa ọjà. Àtàrí ẹgbẹ́ta mẹ́ta ní tọ̀pẹ́. Wọ́n dojú kọrin gbóná jọ lọ́wọ́ ni. Wọ́n kẹ́yìn kọrin gbóná jọ lọ́wọ́. Àgbàrá òjò tí gbanijà tí ń gbòòrò bàbá ẹni lọ́wọ́ ẹni ni. Má bù. Lẹ́yìn tí Adufe ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú tí gbogbo ẹ̀ sì padà já sí pàbó lórí ọ̀dọ́mọdé tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí à ń pè ní Kúsọ̀rọ̀. Adufe mú ọ̀kan ó tún fi kún èjì ó tún gbòde awo lọ. Àbálàyé sọ kó yé mi. Ohun tí ń gbìyànjú àti ṣàlàyé fún yín ni wípé mo ti dààmú gan o. Kódà mo ti gbìyànjú débi téèyàn ń gbìyànjú dé. Kó má dàbí polówó ẹ̀ ń gbé rẹ̀ ṣépè ní Yorùbá pé mo lórí àwẹ̀ mo ti fòrò ara mi. Torí pé kò sí tí wọn ò tí ì ṣe ọmọ tá a sì ń ròyìn yìí kò jùnà sáná sábà yìí lọ. Kúsọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo wá fẹ́ kó kọ̀ mí náà wà nínú ìwé ìtàn pé ẹnìkan ti wáyé rí tí ń jádùfẹ́ tó tọwọ́ ọ̀bàjẹ́ bọlẹ̀. Àwọn kan ló wá júwe ọ̀dọ̀ yín fún mi. Èmi náà fi wá wò pé ìtọ́wò la fi máa dùn ọbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ kẹ́mi ó lè yẹ̀yìn. Àwọn tó sọ fún mi pé kò wá lóhùn
kó ṣòro àbí kí ló pé kọ́ ọmọ kó ṣòro náà. ló wá ń la rẹ̀ lóògùn níbi tó dé yìí fọkàn rẹ balẹ̀. èmi ò bó ń léjà wúdẹ ẹkùn ọkọ òkè bẹ́ẹ̀ bá rù ọ̀rọ̀ wọ̀. bàbá wọn dùpẹ́ náà ló ṣe kí wọ́n ṣiṣẹ́ báyìí. ṣíṣe kù àmọ́ tó bá fẹ́ rí ọmọ òun tó bá fẹ́ rí mú ó kú o. bàbá tí bá gbọ́ yín tí bá fẹ́ pakú ṣòro èmi ló òun ẹ ti dọ̀rọ̀ ẹ pọ̀ bàbá ẹ ti ń dọ̀rọ̀ irú báwo ni òkú àtàlàyé ṣe máa ń rojọ́ èmi pé mo fẹ́ pààyàn mo mẹ́jọ èèyàn wá báyìí ẹ tún wá níbi ó bóun ní í ṣe pààyàn tí bá kú. bẹ́ẹ̀ni ó kú a sì sin ọ ó sì jí ní ọjọ́ kẹta torí ẹni tí ó pa ọmọ òun ìṣòro àbíkílẹ̀ gbé ẹni òun gbọdọ̀ kú kẹ tó rí pa ẹsẹ̀ rẹ̀ ti gùn ju tiẹ̀ lọ. bẹ́ẹ̀ tó lè rí kú ṣòro pa tó lè fi rí kú ṣòro pa. wá gbọ́ o kò tẹ́ síbẹ̀ o wọ́n lọ bá mi wá nǹkan kékeré kan ló bá mi wá ìtẹ́ ẹyẹ ìbá jẹ́ yà kala ìbá jẹ́ tàtí òru ìbá jẹ́ tẹyẹlé ìbá jẹ́ tìtì kó ṣáà ti jẹ́ ìtẹ́ ẹyẹ ọgbọ̀n òun láfi parí iṣẹ́ òfin tọ́ ọ bá ti dé ọkàn rẹ balẹ̀. àgbẹ̀ tá a bá débi iṣẹ́ ṣíṣe báyìí là ṣiṣẹ́ a kì í gbérí odó ká pètè odó a kì í gbérí ọlọ ká pètè ọlọ. Adufe ọmọdé lọ́kùnrin lóbìnrin lágbà ló bá péré rẹ ìgbé rárá lára wọn máa ké wọlé ìgbé rárá májèlé tí ń bẹ lọ́wọ́ rẹ o ó gbèjẹ òrùka tí ń bẹ ní ẹsẹ̀ rẹ òrùka àpájí ni o òun ni ó jọ sáyé padà ó yá gbèjẹ ẹ̀yin yá mi ajọ́ àjẹkẹ́ tó lè gun àjẹfẹ́ ènìyàn má bì torí kẹ́kẹ́ báyìí náà lè wé iná ẹjọ́ mọ wàràwàrà lọ́wọ́ tí ń tọkọ èsì síbọ̀ Adufe gbèjẹ gbèjẹ mi ò ṣe é tì rí olùsìkìtì torí bá jí wọn àsìkìtì bọ́lé wọn olùsìkìtì bágbọ́n jí àsìkìtì bọ́lé wọn olùsìkìtì ewé adóyùsù ké dúró lóhùn nìkan. Adufe bẹ́ẹ̀ ni yóò ti rí nu èyí mo wí lẹ́ni kárọ̀ ọ̀rọ̀ mọ́ baba ìṣọlẹ̀ ìfọ̀ mi ń kákò yóò kákò ìfọ̀ ẹ gbọ́dọ̀ kákò ó sì ń ṣe é lọ́wọ́ ẹ̀yin yá mi o afẹ́ gẹ́gẹ́ ní ẹ̀ afẹ́fẹ́ lẹ́lẹ́ o tí gbére pàdé olókun má gbére pàdé olókun mọ́ fún lẹ̀lẹ̀ tí gbére pàdé ọlọ́sà má gbére pàdé ọlọ́sà mọ́ má gbére bọ̀ wá sí ọ̀dọ̀ Adufe báyìí èyí tí ṣẹlẹ̀ mi kó má jáṣe mọ́ fún o ìwọ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore tó ọmọ aráyé pè lálápòkà ilẹ̀ mo pè ọ́ mo pè ọ́ torí méjì mo pè ọ́ torí Adufe ni o mo fẹ́ pa Adufe mọ́ lọ́dọ̀ rẹ onídìí ọjọ́ mẹ́ta ló sì fi bá mi tọ́jú ẹ̀ mo pamọ́ sí ẹ lọ dókítà mo mọ̀ wá gbà padà o ilẹ̀ má dà mí o ẹ̀yin yá mi ẹ ṣé o kí ni òun ní ẹ ṣe àyè pẹlẹgẹ orin o ṣé bẹ́ẹ̀ ló kó àwọn tó bá gbẹ máa ń wúwo amógun tèmi lọ́rùn ọ̀káyé ilẹ̀ má dà mí o ṣẹ́gun olúkòso àyà ní àkàtà yẹ́rìgẹ́rì gbogbo ẹ̀yin òòṣà mẹ́rìndínlógún tẹ̀ ń bẹ́lẹ̀ bàbá mi gbogbo yín pátá ni mo pè ká ẹ jẹ́ mi ní gbèje gbẹ̀jọ gbẹ̀ndínlógún ẹ máa wá bá mi sọ o
kèrègbè ayé o kèrègbè ayé o kèrègbè ayé o ìwé ṣe kèrègbè òfìfo torí kèrègbè òfìfo òun ni máa ń kó àṣedànù kèrègbè ayé o mo fi àdùfẹ́ sọ ẹlẹ́ni o èèrà gbọ́dọ̀ rìn nǹkan kí o gbọ́dọ̀ ṣe o kẹ́kẹ́ ní ewé náà jómọ́ wàràwàrà lọ́mọdé tó pèsè síbọ̀. mo ní láàmì nígbà ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn ìbò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé mo ṣe bẹ́ẹ̀ nílé ni o ìbẹ̀yìn ìyá mi àjẹ́ ajé má jẹ ìjẹ́ tó lé egun ẹ̀yìn àjẹ́ fún ènìyàn má bí mo ṣe báyìí o torí asúré tètè ló bọ́jọ́ rẹ àrìn tètè ló bọ́ọ̀rùn múlẹ̀ ilé ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí o alápò olè tọmọ aráyé pèlè alápò kà mo dé o èmi àwọ ayé lára àwọ orè tí ń wọ́n jẹ́ fẹ́ yẹ ilé ọ̀gẹ́rẹ́ o mo dé ohun tí mo pamọ́ sí ẹ lọ́wọ́ ni mo wá gbà o Adufe o Adufe o Adufe o ẹ̀ẹ̀mẹ́ta là ń lu agogo ní awo mo wá ń gbé ẹ báyìí o tó bá wà ní ìpele kẹfà kò sáré tètè kó rọ̀ wá sí ìpele karùn-ún tó bá wà ní ìpele karùn-ún mo fẹ́ kó sáré tètè wá kó sọ̀kalẹ̀ kó rọ̀ wá sí ìpele kẹrin torí o tá a bá pọ̀kún pópó alàyè báyìí ní fi dáhùn Adufe o tó o bá wà ní ìpele kẹta mo fẹ́ kó sáré tètè wá o kó rọ̀ wá sí ìpele kejì Adufe o ọwọ́ kan ọ̀wàrà kan ni omi bọ́ látọjú ọ̀run wá sílé ayé Adufe o ọ̀kẹ́ lóṣù ọ̀hún o tí mo fi pàṣẹ o Adufe o káàbọ̀ kúrìn mi ò ṣe é tì rí ẹ̀yà mi ẹ ṣé o ẹ̀yà mi ẹ ṣé o ẹ̀yin bàbá mi ẹ ṣé o o kò fọmọ nìyẹn ṣe àti dakọ ni ò rọrùn kò ṣeré rárá o ti dakọ ní báyìí dìde ilé koko ń tágbé ilé láti lọ parí ìyókù. lémi kò sòrò lémi tó jẹ́ pé mo máa ń gẹ̀ẹ́sì lọ ká bàbá àyàn mọ́lẹ̀ ni wọ́n wá gun áyán lásán fi ká bàbá mi mọ́lẹ̀ ìyá mi. aláti ṣe Alamu àti Sare. Lémi kú sọ́wọ́ ọmọ jípọ́ lọ́wọ́ kú dáadáa. Èmi ìjọba fọwọ́ lànà. Ẹni fún mi lẹ́yìn olúwa ẹ̀kọ́ fà. Ẹni fún mi lójú mi ó tó nǹkan yẹn ní ó kájàgbà. Lémi tó jẹ́ pé ojú ọ̀tún mi kà. Òsì mi àánú. Lémi tí mo ti jẹ́ pọ́pẹ́ lẹ́dìdì. Mo jẹ́ pọ́pẹ́ lẹ́dìdì. Mo jẹ́ pọ́pẹ́ ìdìdì mo yọ bárabára. Ẹ̀yin bẹ́lẹ̀ ní gbọ́n ni èmi kò ní gbà. Bá ti gbọ́ yẹn kú bá tàtì àtàdìgbò. Fọ́fọ́ tàtì ẹ̀dínlà. Ọjọ́ oníwọ̀ òfòdọ́rọ̀ náà dúdú. Bájá bá jọ bí ọjọ́ náà ní pọ̀fọ́ ló kù. Èsì tó bá kú májèlé ló jẹ́wọ́. Àgọ́ mi rà. bẹ́lẹ̀ ní gbọ́ ni èmi kò ní gbà. ìjáyà lórí ọ̀rọ̀ kò sóore mo kó ṣe fọ́ lálẹ́ fún àánú street bí o bá ti lọ ṣe kíní ẹ̀ fún o but bọ́ọ̀sì ló ká mi lápá kù màá ti kàn yẹ́ ẹ̀ lápá èmi jáyà ayé o ọmọ ìṣòro àbúlé búkú dàjẹ́ ẹ̀yà wà lọ èmi náà rèé ẹ̀sìn kẹtẹ bá kẹsì. wà á sórí kólórí burúkú ni ìwọ bọ̀bọ̀ ẹ̀ṣà níjọ́ wo ló dẹ́nu street tó wá fẹ́ máa fọwọ́ lálẹ́ òfàrà àwa ló dẹ̀ máa pààyà ẹ̀. fẹ́ sí ó bọ́ sọ̀rọ̀ ò lè sọ̀rọ̀ ayé rẹ̀ bàjẹ́ kò fẹ́ ṣòfò ẹ̀yà sọ̀rọ̀.
sẹ́yìn ò mọ̀ pé àgbà tí bá lómi inú ẹ̀ ń pariwo ṣùgbọ́n èyí tó bá ṣòfò bíi tẹ̀yìn méjèèjì òun ni máa ń pariwo. ayé ẹ fẹ́ bàjẹ́ ta ló ń wá. dákun mo fẹ́ bí ọ́n béèrè bá ń bi ọ̀rẹ́ rẹ ń pé bó lajá ṣe ń gbó. ọ̀rẹ́ mi mọ̀ tí ń sún kì. ọ̀làkìyẹ ẹlẹ́jọ́ kí ló ṣẹlẹ̀. ààrẹ kò lè tó báyẹn bóyá ká máa ṣe báyẹn. ẹ burú lẹ́mi kú sọ́wọ́ ọmọ tí polówó kú tátátá èmi ìdáná fowúlànà ẹni bú mi lẹ́yìn olúwa kọfà ẹni bú mi lójú mi ó tàn kọyọ ní ó kẹjọgbọ̀n lẹ́mi tí mo ti já gbogbo ẹ̀ lédìdí mo já gbogbo ẹ̀ lédìdí mo já gbogbo ẹ̀ mo yọ bẹ́rẹ́bẹ́rẹ́ lẹ́mi tó já mo náà tún mi gà ó sì mí àánú. mi fọ́ o èmi Adufe mọ́nì kò gbẹ́rẹ̀ gbé fọmọ ẹ̀ kábà lẹ́mi tó yọ pé àrùn ìgbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ẹ̀gbẹ́ dùn mí o ẹ̀gbẹ́ rẹ̀ dùn mí o ẹ̀gbẹ́ dùn mí o mo kàn ṣe kí ni àti ọmọ gbọ́n mo kàn fi ṣe ìṣáájú. àlàyé ilẹ̀ fún ẹ̀ ká gbọ́dọ̀ bẹ́ẹ̀ tọ́ ni o. àgbọ̀nù àlàyé ilẹ̀ ká sí ọkọ bẹ́ẹ̀ ọmọ padà wá ní. Elédùà ó sì ṣàánú mi wo ibi tí ọmọ bá mi dé báyìí o ọmọ ló bá mi débi tí mo wà àti lóòótọ́ làwọn Yorùbá sọ pé ikú ọmọ ní ipa ìkàlẹ̀ ikú ọmọ mo fẹ́ kú ikú ọmọ kó wọ́n ló kó fẹ́ pa mí báyìí wọ́n mọ̀ tí mo sì kìlọ̀ fún ọ bí mo ṣe bọ́ mọ̀ sọ̀rọ̀ tó bí mo ṣe bá sọ̀rọ̀ tó ẹ̀wòbí tó sún mi dé láìṣẹ̀ láìrò ẹ̀wòbí tó sún mi dé nínú àṣánù mi ẹ̀wòbí tó sún mi dé. àlàyé tó a lè jẹ́ wojú yìí lọ́ba wà ojú ààrẹ mi tó wojú ààrẹ wojú jàmbá lọ́ba wà ẹ́ tààrà wọ̀. àwa kí ló ṣẹlẹ̀ farabalẹ̀ ìyọ̀dá ibi tí mo ra yán fà. ajé wàhálà àti. kí ló ṣe mẹ́jọ bá mi sọ̀rọ̀ jà ọ́. ṣé màá ti bẹ̀yọ̀ ká ti máa ṣe kíni ká máa mú fèrè níbi tí bàá tẹ́ ràn mí. Ajeigbe àti ológun kúkú sọ̀rọ̀. bí ti àwọn bí ó gùn ní o bí ó kàn ní ó ṣàyàn mélòó ọ̀rẹ́ mi ò bá ń tó bá. ìfọ̀kù sọ̀rọ̀ yà á àṣìṣe tí máa ń gbọ́ ẹyẹ dáadáa. kí ló kò yàbá fọ̀ṣẹ́. Ajeigbe àbí. mèyàn sá ti gbó lélẹ̀ kan ibo ló gbó lọ. ìwà jẹ́ bí mo ṣe jẹ́ rán yìí. ẹ lọ́mọ ká o ọ̀rọ̀ àká o ọ̀rọ̀ àkàkà ewé àgbo ọ̀rọ̀ kàkà kọ́ wà líle nílé bí ewé àkíkà. àlàyé kílé àlàyé àlàyé mo sọ fún ifọ̀ kéde bẹ́ẹ̀ lọ́kọ́ bẹ́ẹ̀ fún wa àlàyé ìwà àti dùn àlàyé kò sí ọkọ̀ ẹ̀ka pọ̀lọ̀ bẹ́ẹ̀ lọ àlàyé bẹ́ẹ̀ ẹ̀ka pọ̀lọ̀ lọ ẹ̀ka díẹ̀ mọ̀ bẹ́ẹ̀ dùn ẹ̀ka ti sàtó àlàyé tó a lè fi jẹ́ wojú àlàyé mi jẹ́ wojú àlàyé mi jẹ́ wojú àlàyé mi jẹ́ wojú àlàyé ale wo fẹ alaye go alaye yakuso ma tale kuso ma kele yakuso ma alaye gan yakuso ma ẹnso ẹrù jẹjẹ tí ó ṣe gbé.
ìṣòro ǹde àsìkò kù rẹ̀ ò tí ì tó mo ní ǹde. kọ̀ọ̀kan tá jẹjẹrẹ ọjọ́ onírọ̀rọ̀ kọjá wẹ̀ ní dúdú bọ́jà bá jọ̀bi ọjọ́ náà ní ọ̀pọ̀ fọ́lẹ́ kù èsì tó bá kú májèlé yóò jẹ wọ́n èmi kú sọ̀rọ̀ ọmọdé pọ̀lọ́wọ́ kú tàtàtà. lẹ́yìn tí Àdùfẹ́ àti Kúkúrú rẹ́yìn ara wọn tán ẹ̀mí Kúkúrú yìí bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri níbẹ̀ ni ó ti ṣalábàápàdé alágbára kan tí à ń pè ní Akookuta. Akookuta yìí ló fi ẹ̀mí Kúkúrú pamọ́ sínú àdó tó sì gbé lọ sílé ní ìlú Olóyin. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú Àdùfẹ́ náà jí padà ṣùgbọ́n ìyàlẹ́nu rẹ̀ ló wípé nígbà tí Àdùfẹ́ máa jí padà sáyé ìlú Olóyin níbi tí ẹ̀mí Kúkúrú yìí náà wà ní Àdùfẹ́ náà jí padà sí. O.T.G. Ẹgbẹ́ wa yóò ní àkọ́tà. Bùrọ̀ ní jẹ̀kọ́ láyà. Ó pè é. Kò ní wọ́n lọ kí. Ìwọ̀n ní mi o. Ọ̀jọ̀ ń bí. Kò ní lágbára sáré. Ó kílẹ̀. Tẹ́tí. Ẹlẹ́yìn ní àkọ́tà. Kọ́ni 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 ẹ̀yàgẹ́. Tó tẹ́tí. Kí ló pàdé ọlọ́jà tá a sí wèrè bí a ti wèrè lórí àpìtàn? inú fíìmù la mọ̀ pé a ti máa ń rírọ àwọn ẹlú àwọn tó ní báyìí. ẹ wá tẹ̀ nǹkan mọ́lẹ̀. tí ẹ bá jẹ́ àtẹ̀ nǹkan mọ́lẹ̀ gan-an àtẹ́lẹsẹ̀ mo mọ̀ pé tí máa ń mú yẹn ṣé omi gbóná dà sí ní lẹ́sẹ̀. ọmọdé ò mọ ògùn ìfi lẹ́fọ̀ọ́. Manika bá ṣe é ṣe kí n bá bá ṣe bí àtàrí ní ìkáwọlé kúkú pápí nígbà rárá láti tí omi gbóná ní ìbánibáyìí àbámọ̀ mọ̀ ní pé ó wá ṣeré bẹ̀ nígbà díẹ̀. Tádé ò kú síbí o. Ìyẹn ṣe ikú kú sí inú. Iṣẹ́ ọrùn báyìí. Nígbà yìí kó tó di pé wá ibi ìjọ àjọ jẹ ìjọ àjọ ọmọ ìjọ ogún dé àràbọ̀ ọmọ pẹ́lú kẹtàdí èmi ló wá nìyí tó túgbà yìí làwọn àwò yìí ni ẹ kìlọ̀ fún lóògùn sí kó má tẹ̀fọ̀ nírú ẹranko burúkú tí í ṣekú tó dé èmi. bẹ́ẹ̀yàn bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀ torí wọ́n ní ẹni àṣẹ lóore tí ò dúpẹ́ bí ìgbà tó lọ́sà bá kóni lẹ́rù lọ. àti pé ẹ̀ẹ̀mẹ́bì mi ẹ̀ẹ̀mọ̀nà mi
ìwọ àti bàbá rẹ sì gbà mí sílé. Adufe mélòó èèyàn tí bàbá mi ti ṣoore fún tí ó mọ̀ ìwọ jẹ́ ẹni tó mọ̀ ni tó dẹ̀ rí nínú ìlú yìí kò síbi tó bá rìn sí tí wọ́n ní tiẹ̀ báwo ni ṣé tí mo sọ ti yé ọ. tó o bá ti fọwọ́ síbi tọ́wọ́ gbé o ò ní wàhálà. ara ni mí. o ò ní wàhálà rárá. Adufe. o gbọ́n tí mò ń gbọ́ kí ló ń gbọ́ o. mo ń gbọ́ ohun kan láti inú àdó tí ń bẹ lábẹ́ igi. ní àdó yìí. wípé ara ni òun dákun já sílẹ̀. ọ̀pọ̀lọpọ̀ níta bá débi ìrù ó là á fò ni. ẹ̀rẹ́ náà bẹ̀ sílẹ̀ ṣùgbọ́n àkankan tí mo mọ̀ pa àdó yìí ni pé bàbá mi sọ pé ká mọ̀ débẹ̀ o ò dẹ̀ gbọ́dọ̀ débẹ̀ tó o bá ti débẹ̀ kò sí sòrò. kí ni irun nígbà téèyàn ni wàá jẹ sàárà ṣé wọn àtúpọ̀jọ wọnú ẹ gbà mí sọ́dọ̀ tẹ́ ẹ̀ mọ̀ mí tẹ́ ẹ̀ mẹ́bí èmi wá ń tèmi ibi abáfẹ́ lọ́mọ sọ mi sí. wọ́n dà mí gán dàgbà bá ń bẹ̀. lóòótọ́ bẹ́ẹ̀ ni mo ṣe mọ́ sọ̀rọ̀ sí i. dákun balẹ̀ àró karolu ká má fi ọ̀rọ̀ ẹlẹ́ sọ̀rọ̀ o. nǹkan kan máa ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. àwọn oorun tí ń sùn láti bí ijọ́ mẹ́ta bíi kí n lálàá pé eégún lé mi bíi kí n lálàá pé àwọn kankan ń lé olódì mi kí lójú oorun bíi ká jọ máa wọ̀yá àjàkadì àtàwọn kan lójú oorun. balẹ̀ ó wá dàbí ìgbà tó jẹ́ pé wọ́n fi kú wá olódì mi káàkiri. balẹ̀ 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 ẹ̀mí ló mọ̀ pé. mo wà pẹ̀lú ẹ. kí ló dé dá ìṣòro bí èwe báyìí wọ́n ní olè òní jágbà kó mọ̀ sí lójú fìrì mo kò dẹ̀ sí ń wò ó mọ́ lápẹ̀rẹ̀ o ṣe é sì rí àlá tẹ̀ ń wò mẹ́ta làlá o àlá ò gọ o ṣe rí nǹkan téèyàn bá gbé sórí ẹ̀mí sùn báyìí èèyàn máa fi lálàá o àlá ó mọ́ túmọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ sí yàn lọ́jọ́ iwájú èjì ni ẹ̀kẹta ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tàbí nǹkan téèyàn gbé sórí ẹ̀mí àlá túmọ̀ rẹ̀ o làwọn yẹn fi wọ́n sọ pé àlá gọ àlá ò gọ o àlá nítumọ̀ o ṣe rí eléyìí tẹ lọ sọ pé ńlá yìí ìran eléyìí ò kì í ṣàlá o ìran eléyìí o tá lẹ́yìn àti ẹjọ́ jà tá lẹ́jọ́ fa ọ̀rọ̀ láàrin ara yín. ṣé ìlérò pé mi àti ẹnì kẹ́kẹ́ jọ fa ọ̀rọ̀ kan àbí. balẹ̀ ṣé ẹ ti gbàgbé arówólò tá a gbalẹ̀ rẹ̀ yìí tó ń lérí lẹ́ka níjọ́ kìíní àná pé òun ò yọ̀ǹda lẹ́nu o ọkàn òun ò yọ̀ǹda o àwòrògùn o àwòrọ̀gbọ́n o táwọn bá dàda pé gún nílé wa lójú òun lòún wà ń bẹ́ o táwọn bá dàda wípé agbo mọ́tò àbọ̀lẹ̀ òun lòún wà ń bẹ́ o ṣé ẹ ti gbàgbé ní balẹ̀. arówólò tá a gbalẹ̀ rẹ̀ tá a tà á fẹ́ lómi. tá a tà fẹ́ lómi tá a ní kó lọ múlẹ̀ ìdìbò mi. òótọ́ ni o òótọ́ ni o ó lè jẹ́ arówólò àmọ́ abojú kẹntàkẹntà tá a gbalẹ̀ lọ́wọ́ rẹ̀ tá a tà á fẹ́ lómi o. balẹ̀ ó lè jágbọ́n má ṣe lójú fìrí ń tòótọ́ o. ẹ jẹ́ ká tètè gbé ọ̀bọ arówólò bọ̀gbẹ́ kí arówólò tó gbé ọ̀bọ wa bọ̀gbẹ́ o ẹ jẹ́ ká tètè gbé gbèsè lórí ọ̀rọ̀ rẹ̀ torí bó ṣe wà ọ̀rọ̀ rẹ̀ ti dàbí ejò àgékù yóò mọ̀ ṣòro bí agbọ́n ni o. ìgbà yàrá lògùn gbé o ṣe jẹ́ nu. ó ti yé mi alátiṣe mú àtiṣe. ọwọ́ ìpẹ́nsà kéèké o òbí gbígbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. ó tọ́ ó ti yé mi ó ti yé mi ó ti yé mi. bí ìfura o. ọlọ́run bá ti aláya yín jẹ ni ókè yá yín ti rò pé ti kọ́ yá. ọlọ́run bá wọ́n ti kọ́ ní ẹ̀ṣà ọlọ́run o tó o parọ́ náà. ìṣàwọ̀ ṣe gbogbo fẹ́ràn ni. wọ́n dá o parọ́ wọ́n ti kọ́ ní ẹ̀ṣà. èmi ló fọ̀gá wọ́n ti kọ́ sẹ̀. tó o tọ́ nìkan tó sọ wọ́n wo wọ́n ti kọ́ pàànà. ògidàn ẹ bá ti ayín jẹ. ṣàwọ̀ kí mo sọ ṣàgbọ́n tó kọ́. o parọ́ náà. ní ilé mọ́fọ́ náà. yàrá ìlú bẹ́ẹ̀ ti kọ́ ni. láti foundation láti foundation láti foundation àwọn ọmọ yóò ti bá ògidàn. ẹnjìnìá ńkọ́. ẹnjìnìá wà lè mú. ọ̀pẹ̀ ẹ̀mí ẹnjìnìá wà lọ́jọ́ ìrìn àbẹ̀ ó dà ó wá gbọ́ ó nǹkan tó yẹ kó yẹ ojú pé tí tó fi ra lẹ̀ yìí tí wọ́n fi ṣe foundation owó nìkan ni wọ́n fún wa lówó ẹ̀
lẹ́yìn rẹ̀ àwọn mọ̀ pé wọ́n ti kọ́lé wọ́n dẹ̀ tún kọ́ ilé wọ́n fún wa ní kọ́bọ̀ wọn ṣé wọ́n ti ṣá wèrè ni kí ló ṣẹlẹ̀ lọ́gọ̀. ní sòrò wọn ò fún yín lówó tí wọ́n fi bá lé débì. sọ́yìn rẹ̀ máa lò gbàtẹ́ rálẹ̀ ṣé yàrá yàrá ìsọ̀ máa pè ẹgbẹ́ kọ́lé sílẹ̀ yìí kò gẹ́gẹ́ kọ́ báyìí. ara wo bíta o má bàa pariwo ọ̀rọ̀ yóò ṣọ́ra aláriwo náà ẹnjìníà kan ní àyè ò gbọ́ kọ́kọ́ àjọba èmi ò lọ sùkúù táwọn dàgbà sí àlàyé. ọ̀gá ajé ojú mi dáadáa ṣé o mọ̀ wa o ti ẹ lè dá wa mọ̀ because nígbà tí ẹ ṣe foundation bíi báyìí ọlọ́run fáwọn aláṣẹ ajé wọn ò fún wa lówó nígbà tí wọ́n dẹ̀ ra lẹ́bí báyìí tí wọ́n ṣe foundation wọn ò sọ fún wa pé lọ́bẹ̀ tó sórí ẹ̀ ó dá sí ìtẹ̀bí kọ́ ilé tí lèmi tó báyìí wọ́n tún kọ́ ilé kí ló ṣẹlẹ̀ ẹ̀ fún wa lẹ́nu tì ṣé wọ́n ṣe ti ṣàwèrè ni. ẹni sòrò ẹ mọ̀ pé baálé wa. baálé ṣayé ayébálẹ̀ bàjẹ́. baálé ohun tẹ́ bá ṣe ní pé nàìjíríà bá dé kò sí sáyé báyìí tó bá dọ̀la ẹ wá ní ọwọ́ rẹ̀. òyìnbó ẹgbà ni. wọn ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí kó máa sanwó. ṣáà ẹ máa fọ òsì yé mi bàbá ìwọ́jú tẹ ní o ẹ̀yin lè kọ́ lè ní o kọ́ la o ó yá ẹ má wò bẹ̀rẹ̀ ti fóònù àtẹ̀mí ní pé lọ kó jẹ lọ ẹ jẹ lọ ẹ bá mọ fóònù ẹ sábà gbàgbé ẹ bá sọ ọkọ tá a bá fẹ́ ṣe ẹja fi sùúrù ṣe a kì í ṣe ọmọ olè ayẹtọ́ wa là ń jà fún náà nǹkan fáwọn ni rárá nǹkan tó yẹ kó ṣe lójú pé ẹ sọ̀rọ̀ sí inú mi tutù ọkùnrin balẹ̀ ẹ ṣèbéyàn tó sọ̀rọ̀ lórí pípé yìí fún díẹ̀ ìrọ̀lá mo fún yín ní sáǹsì ni ṣùgbọ́n ó yẹ kí n fi pàrọ̀kọ fún ẹjí. ó bá pàyé sí yìí o ajé nípa àwọn ọmọ olóòrùn jẹ́ wọ́n ń kanra o wọ́n ń kanra o ṣùgbọ́n ọmọ náà ní kẹ̀ ló ń sọ ọmọ náà ní ọmọ náà ní bàjẹ́ ọmọ náà ní kẹ̀. ẹnjìnìá bá ti dé a máa sọ̀rọ̀ yìí tó bá ti dọ̀lá sí máa ti jíṣẹ́ wọn á fún yín lówó yín. wọ́n máa fún wa lọ́wọ́ omi rẹ̀ tábà padà bí ayé ọ̀la ojú wa pamọ́ tí a bá owó wa lẹ̀ àbá ajé má lọ ro ògidọ̀ má lọ ro ògidọ̀ ẹ̀ aláyé má lọ ro lóòótọ́ ń gbé lọ sí o wọ́n ní olúwa lónìí rẹ̀ ṣùgbọ́n ọkàn ọlọ́run fa ìdí lọ́wọ́ o ògidọ̀ wà abẹ́ òkè lọ ayé o ẹ bá bẹ́. àwọn ọmọkọ́mọ yóò lè tán lẹ̀ èkó ọ̀rọ̀ ìlú ìdán lágbára ìgbà wo la ní máa lọ kọ́lé sí ìlú bàbá yìí ká fẹ́ ra lẹ̀ àti sanwó àtúnfẹ́ kọ́lé ó tún di owó dà owó ńkọ́ owó ó ga o wọn fẹ́ jí náà bá dé lọ́la tó wọ́n wọn fún wọn ilé ìyẹn ò ṣòro púpọ̀ ẹ fún wa lọ kọ́lé sí ìlú ẹ̀gbọ́n sí òfẹ́ tàbá. rúùtù kódà ìní parọ́ fún ẹ níbi tí mo nífẹ̀ẹ́ ọmọ tá à ń wí yìí dé ó dàbí oyin yẹmí màá lọ fà á ní ọmọ tá à ń wí yìí mọ́ wọ́n gbá tí ẹ bí. rúùtù wo ṣé rúùtù wa pé méjì ni rúùtù tó ní kinní báyìí tí mo rẹ̀ máa ń ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ o ti mọ̀ ọ́ mo tẹ́lẹ̀ ọ̀rẹ́ mi. rúùtù yẹn sọmọ gidi rúùtù yẹn sì ọmọ gidi rárá ẹ ti rí ìyàwó ọ̀rọ̀ rúùtù lẹ́wà ń rò ní ẹlẹ́yìn ìfẹ́ rẹ̀. èyí tí mọ rúùtù tí ń sọ rúùtù tí gẹ̀rẹ́gẹ̀rẹ́ sálẹ̀. ṣé èmi lẹ́ máa sọ fún un. ẹ̀yin Ige ọmọ pé má rí tì mí wọ gbogbo ohun tó bá sì ti wí rí máa kí ni ohun tó ṣẹlẹ̀ tó fi sọ pé rúùtù yẹn sọmọgun. rúùtù lórí ọ̀dọ̀ aláìgbọ́ ṣé rúùtù dáná mú Ige kì í sọmọ gidi pẹ́ẹ́pẹ́. rúùtù kẹ́nẹ́ ebi wọn náà wọn rúùtù abọ́kọ̀kú ni wọ́n. eléyìí sábọ́kọ̀kú o abá kìíní yìí kú ni rúùtù tí bá ka iye àwọn ọ̀rẹ́ mi tó ti lọ lérí rẹ̀ ní ìlú táwa yìí wọ́n ti lé 5 bá a ṣe ń sọ̀rọ̀ yìí dèmi àti àpàdé lálẹ́. kí mo alẹ́ yìí mo sì ní rúùtù ọ̀wà mi wá dá. olórí ọ̀dọ́ kò lè wá yín wá alẹ́ yìí ni mo lémi àti ọ̀pàdé torí rúùtù tẹ́wọ̀n ni ẹ̀ ní fẹ́ o ẹ̀rí kọjá lórí rẹ̀ nìkẹ́ni ẹ̀rí kọjá ẹ̀fíṣe chọ́ kó lọ lórí rúùtù tẹ́wọ̀n ni alẹ́ yìí la pàdé lórí ọ̀dọ́. má lérí ọ̀dọ́ ni yá ọ̀rọ̀ tó wọlé yìí ká mi lára. ọ̀rẹ́ wa ẹ̀mí lọ́rọ̀ tó ń. ìmọ̀lá fẹ́ ló bọ̀lá jágbére. àṣẹ̀bọ̀ nídìí kan tá a fi jòkó sí òkè ṣé àkàn fóònù ilé àdẹ̀wà jókòó sí bí. ọ̀rẹ́ wa ti ronú jinlẹ̀ ó ti ronú lọ gidi kí ni àdìgẹ́
kì í sọ̀rọ̀ rúùtù kọjá lọ ń gbọ́ àbọ̀rọ̀ rúùtù ló ń rò. Kí ló wá ń rò kí ló ń rò. Láhẹ̀ mi gẹ́gẹ́ ni bàtà ń ké ló tù fẹ̀ kí ló fàrònú ẹ̀ sọ fún wa. Ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú ìgbà pé ẹ̀yin ò ṣàkíyèsí pé láti bí ọjọ́ mẹ́ta tẹ̀mí ti dé ẹ ṣàkíyèsí pé ara mi ò ṣe dáadáa bó ṣe bí ẹ̀yin ṣe ń ṣe ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwa nínú ìlú ìgè nífẹ̀ẹ́ yìí pé ànọ́mà lórí gbogbo tó ṣẹlẹ̀ nínú ìlú ìgàn kò nọ́mà káwọn èèyàn mọ̀ òòrá a gbọ́ pé èèyàn kan kú ó sọnù àmọ́ yóò bìnrin. Ó yẹ pé èèyàn kú lùlú wọ́n ń pòórá lọ́wọ́ sọ́dọ̀ bí ẹjọ́ lọ. Ọ̀rọ̀ tá a ti fi mẹ́mu. Lórí eléyìí nínú ìlú tiwa yìí ó ti dàṣà àti ṣe wa àwọn olóyè ni rò wọ́n. Intanẹ̀tì láti jẹ́ kó yé mi lórí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí pé kò jẹ́ tuntun sẹ́yìn. Kò jẹ́ tuntun sẹ́wọ̀n mọ́. Ṣé intanẹ̀tì sọ fún mi pé kò tó tó? Ó ti dàṣà wa ńlẹ̀ yìí kí ni tó torí èyí ń kú èyí ń ṣe kí ni lọ́wọ́ dán. Ẹ wá bí ẹni tí fẹ́ mú gbà pé wo kí a bọ̀rọ̀ rúùtù èmi ọ̀yọ́ tó ọjọ́ kó tẹ̀ ní rúùtù èyí tẹ̀yẹ̀ fún ọ̀rọ̀ rẹ̀ gbẹ́ nìyí kò ṣe é jókòó tí ọ̀rọ̀ rẹ̀ kẹ́ ń pa nílé. ẹgbà báyìí kí ni ọgbà báyìí. Ìwọ ọlọ́gbà bí tó rọrọ̀ ẹ̀ tiẹ̀ ni ọmọ bó ṣe bá a sọ̀rọ̀ o ti gbọ́ iná ló tún káwọ́ kiri abí alábàáhùn yìí ìdè lọ bá sọ̀rọ̀. Gbà ṣòro ẹbu tó wà lọ́wọ́ rẹ̀ yìí oògùn abẹ́nú gọ̀ǹgọ̀nù ìfẹ́ rí bóńtọ̀ òun ti lájẹ́ tó kó lóògùn tó bí àrọ̀ ni ìwọ́sá tó bá ti délé ìwọ́sá ti fi sínú oúnjẹ fún ọ̀rẹ́ rẹ̀ ilé gbà. Ẹ ṣeun bàbá o tó bá tiẹ̀ lè jẹ́ màá dúpẹ́ ọpẹ́ mi ó kọ̀ rẹpẹtẹ. oògùn ló ń wò ní abẹ́nú gọ̀ǹgọ̀ kí ló ń gbé ṣe dédé ọmọ ìjọ yìí oògùn ló ń wò ní abẹ́nú gọ̀ǹgọ̀ wọ́n sáré pé lòó bólógùn ti ṣe ní o lòó. Ẹ ṣeun o. Lòó bólógùn ti ṣe ní o lòó. Ṣé lóòótọ́? Adufe. Bẹ́ẹ̀. Àmọ́ èèyàn mélòó ló wá lè mọ̀ pé bẹ̀ẹ̀bẹ̀ wọn tutù lójú ni inú rẹ̀ gbóná jajere lọ. Alábàjọ náà lẹ́nu ìgbà tí mo ti dágbà la wọn ojú mi ti rí tó baba. Bíi kí wọ́n gbé odidi ọmọ tuntun kí wọ́n fi kóṣẹ́ nínú odó. Àbí kí wọ́n lọ bu orí pa ẹsẹ̀ èèyàn lójú ọ̀nà ṣéyàn ni mo fẹ́ kà ní. Àti ọ̀pọ̀lọpọ̀ gbàlùmọ̀kọ́rọ́ yìí tóun àti bàbá rẹ̀ máa ń dá. Nígbélé yìí náà tẹ́ ẹ bá wọ́wọ́ gbélé yìí bàbá òkà tí ń bẹ lọ́wọ́ tòun nìkan ó tó ní 40. Ó ti lọ́jọ́ kan tẹ́mi rẹ̀ jọ ń sọ̀rọ̀ àdó wa ń fọ̀hún lójúde ilé bàbá rẹ̀. Ìntí ó wí ni pé Àdùfẹ́ má débẹ̀ o torí bàbá mi ni má débẹ̀ mo sì mọ̀ pé iṣẹ́ ẹbí kan ni wọ́n fàdó òun ṣe tí fi ń pa ewu para ní òun. Adufe. Wọ́n kéré nínú gbogbo nǹkan tó ṣe sẹ́yìn. Nínú ló ń ta wà yìí Akookuta ilẹ̀ yìí kan. Gbélé yìí. Ó bá mi. Gbélé yìí. Ó bá mi. Gbélé yìí o. Ó bá mi. Ẹ̀mí ló mú bí ẹ. Ẹ̀mẹ́ta ní bá mi. Ẹ̀mẹ́ta ni mo bí ẹ torí ẹ̀mẹ́ta ni wọ́n ń pa kọ́ ni. Etí ẹ mélòó? Méjì ní bá mi. Kí o fi ń gbọ́? Ọ̀rọ̀ ní bá mi. Àṣekágbá òun là ń ṣe lọ́jọ́ tòní. Gbogbo tá a ti ṣe látẹ̀yìn wá bọ̀ àṣekẹ́gbẹ̀ gẹ́gẹ́ ló là ń ṣe. Gbélé yìí. Ó bá mi. Kó o wá máa tẹ́tí ẹ kó o máa gbọ́. Wọ́n ní ọ̀ka bímọ́lẹ̀ òbóró. Ẹnikẹ́ni tó bá ta ẹ́ láyà ta á láyà. Bí n bá lọ́rìn àjò ó dá mi lójú wípé bí mo lo ogún ọdún mo lẹ́ni tí mo lè fẹ̀yìn lẹ̀ fún. Gbélé yìí Ó bá mo mi. ti dákọ̀ ọkùnrin. Ọ̀ya tẹ́wọ̀ méjèèjì síwájú. Wọ́n ní ìràwé ìdájọ́ ọlẹ̀ kó sùnà ìtọ́ ìbalẹ̀ kó tún padà sẹ́nu mọ́ àbálẹ̀ ìsù ó ti dọkùnrin. Ó ti àtúntò lọ́dọ̀ pé kí n má bínú.
ẹ̀ńtà ni tí màá ní kẹ́ má bí. èmi ọmọ gbélé yìí. nítorí mo kọlù yín lásẹ̀. èmi ọmọ òkúta gbélé yìí tí gbogbo èèyàn ń gbé. tí ní ẹ̀. sọ̀rọ̀ ta ló ń jẹ tájà dùrù. tó dẹ̀ gbá mi létí. bóyá. kọlù yín lásẹ̀. mo sọ̀rọ̀. ọmọ yẹn wẹrẹ ni. èmi ọmọ gbélé yìí. kí ló pé bọ̀dọ̀ mi wá ìtì ẹ̀ nígbà ẹ̀ gbá mi létí. lọ́pọ̀ bàbá mi. ẹ tí ì mọ kankan ẹbí ọmọ ọkà bàbá àkà tí ìyá rẹ tó fomi ìkà bí tó lọ pè ìyá rẹ wá èyí tó ń nà wọn mọ ètò ìjàdí wá bí. bá mi. ẹgbẹ́ mi sáà pé èyí mẹ́sàn-án mẹ́wàá. kí la tó rí gbọ́. ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ ni mo rò bá mi gbà tí mo sùn lálẹ́ àná mọ́jú máa pé gbogbo jàgídíjàgan wàhálà lọ́tún wàhálà ló sì tí ìfọkàn yín balẹ̀ máa pé kìí ṣe nǹkan tó dáa kọ́mọ lè bá àfẹ́mi náà sinmi ẹ rí pé mi jáde látàárọ̀ mi fa wàhálà ẹnìkan kò tẹ̀ wá fẹjọ́ mi sùn. ẹ rí bọ́rọ̀ mi tọ́pẹ́. ìpínlẹ̀ yìí àtọ́ arí la fi bẹ́ sí. gbogbo nǹkan tó bá ń ṣe mo ní kó ra mọ́ ṣe ní mẹ́lọ dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́ ẹ̀ ń gbélé yìí ọkùnrin ni ọ́ lóòótọ́ àmọ́ òní tí ọ̀la pa jẹ́jẹ́jẹ́ àti ẹ̀dùnfẹ́ tá a lójú ẹlẹ́ lọ́sàn-án gan yìí láti mo sì fẹ́ kó mọ̀ ṣe gan-an. ta ló lórí burúkú tó ṣe báyìí ta ló mọ̀ wọ́n tó ṣe báyìí ni màá fira mi hàn máa jẹ́ ọdún lórí jẹ́. bàbá wa kò kúta ṣe bẹ́ẹ̀ ló lè búkọ ọmọ tẹ́ bí ọmọ àbàbí pa bẹ́ẹ̀ gbélé ìyá àbàbí kí lẹ ti ń sọ ọmọ lórí búkọ tó tẹ́ ẹ̀kẹ́ ti wọ yóò láti kékeré ẹ wo bí ìṣàbúrò mi nà ẹ wo òun nìkan ni mo ní òun nìkan làbúrò mi. arákùnrin àgbàlagbà yẹn ní nígbà tó ti rí mi lórí ìdúró yẹ kó o mọ̀ pé ìbínú tó bá ń bá bọ̀ bá yẹ kó yòrò mọ́ ọlọ́kàn ní kọ́ rọra bí kò sọ tó o bá ṣe wàá ṣàlàyé ní tó ṣẹlẹ̀ gẹ́sí kó àmọ́ fi pàpàpàpà ṣé o fẹ́ parẹ́ fúnra ẹni gbélé yìí. ó bá mi. àti kò falẹ̀ fà ti jẹ ṣé o mọ̀ rí. ta ló mọ̀ kóló rẹ̀ lọ́yọ̀ọ́. arábìnrin ṣàlàyé bó ló ṣe ṣẹlẹ̀. jẹ́jẹ́ mi wọn lọ lánàá mo ń tẹ fóònù mo wá ṣe mistake kọlù wọn ìwà kí wọn pẹ̀lẹ́ mo ṣe mọ́tì mi tí wọ́n gbá mi létí látàní ẹni èmi ò lè sùn èyí sì ń wo mi látàní. àtàná bẹ́ẹ̀ àtàná oorun omi kò wọ́n òòrò oorun sùn gbélé yìí sọ̀rọ̀ sí ọmọ ló kọ lòun àmọ́ kọ lóra wọn fóònù òun òòrò oorun sùn látàná. bẹ́ẹ̀ ni bá mi ìgbà tó wá ní pé èmi o ọmọ tẹ́yà bá fi lẹ́yà jọ pé mi o ọmọ àlèlè mi o kìnnìkankìnnà bàbá mi ni mo jọ ló jẹ́ kí n gba lóòkẹ́ mi ò sì mọ̀ pàgbà ya. ń gbọ́ ó pè mí lọ́mọ àlè pẹ̀lẹ́ ọ̀dà ó ti ṣàlàyé ìwọ náà ni kò fún lẹ́rọ̀ ẹ̀. bá mi ìdí pé mi lè fún lẹ́rọ̀ rẹ̀ ṣùgbọ́n orí kínní ni mo sín ẹ̀rọ rẹ̀ sí tí bá dẹ̀ fẹ́ fún lẹ́rọ̀ rẹ̀ máa mú kínní mi máa fi sínú kínní rẹ̀ bẹ́ẹ̀. ṣé tún gbọ́dọ̀ tọmọ yín sọ ṣé ń gbọ́. bẹ́ẹ̀ sọ èkó tí ẹ bá mi rárá kó wọlé lọ kó lọ bá mú nǹkan tí màá fẹ́ rọ tí màá bá ní máa bọ̀ kí bá bọ́ ń jọ. bàbá fẹ́ sọ òun. pa. láì bẹ́ẹ̀ jẹ́ lọ fún lẹ́rọ̀ mi mọ̀ wá. kò ṣe jẹ́ nù. bíbò. Akookuta o ti ń kí ọmọ òun láyà púpọ̀. Jágbésọlá ṣó o mọ̀ wípé ògùn náà kan ṣoṣo tí mò ń wò lójú ní gbélé yìí tó bá wù mí ni mo lè fi gbélé yìí já lára torí pé kí ni ọmọ bíbí inú mi ni. Jágbésọlá o ti ń tẹnu mọ́rọ̀ yìí látẹ̀yìnwá dẹ́ẹ́dẹ́ mi làwọn ẹ̀. Jágbésọlá ohun tí ń bá lé pátápátá ni mo lè gbélégbélé yìí lọ́wọ́ torí pé mo mọ̀ pé bó pẹ́ títí àgbà kàn mí. ọmọ pé tá a bá lè pàdé ẹ̀jẹ̀ lò ní báyìí. fọ̀rọ̀ lẹ̀ fọ̀rọ̀. kí n fi ọ̀rọ̀ lẹ̀ fún ọ. fọ̀rọ̀ lẹ̀ fọ̀rọ̀ jẹ́ kó ti bá lọ́dọ̀. ta ló bẹ ìṣòro náà. ọ̀gbẹ́ni mi ò bẹ ìṣeré náà. máìnì mi ni àní mi ò ṣe léṣe tó bá mo yẹn ń fún wọ tó dá padà bẹ́ẹ̀ ni mo ṣe ń fáwọn yòókù tí mo dá padà gbogbo igbá mi yóò tẹ̀ tí ń tán. má bínú o rí pé ta gbangba la wà ní ṣùgbọ́n máa bí mi ní báyìí. bàtà oníkẹ́ fọ́ṣẹ́ ní fọ́ṣẹ́ káàtì ẹ wáṣẹ́ fọ́ṣẹ́ ní ṣe transfer ní àbí cash èyí tó bá wù mí bẹ́ẹ̀ ìtẹ̀ tún fi mí ṣàpọ̀. ọmọ I no get joy o. mo ní èyí tó bá wù yín bẹ́ẹ̀ madam. bẹ́ẹ̀ wà ní business
fẹ́. Alábí. Àbáyé. Àánú ń pariwo mi báwọn. Àgbo tó ń tàdí mẹ́yìn ni tó lọ mágbára wá. Ní yìí ń jọ mọ̀ kó kọjọgbọ̀n. Gbélé yìí wọ ni. Èmi ni ọkùnrin okùn ló ké sí. Kí ló wàá ṣe ìjà ló jẹ lọ́jọ́ sí. Ìjà kò mọ̀ pé ṣe mẹ́wàá. O ò ní nǹkan tó ṣe. Tó bá bí ọ̀dà ojúde bàbá mi ni ìwọ balẹ̀. Màá wá jẹ́ fún yẹ kí wọ́n bí mi dáadáa. Ìwọ náà tọkùnrin lò. Bẹ́ẹ̀ni. Olórí ibú ọmọ àtúntì ẹ̀sùn báyìí lọ. Ìkà ni mí. Ìkà ni bàbá tó bí mi lọ́mọ. Ó fi ìkà náà fi wò mí dàgbà. Èmi àlùjọ̀nú èèyàn ti ń jẹ fried rice lórí bẹ́ẹ̀. Àtúkútù ẹ̀ lọ́lọ́. Wọ́n ní ìyá. Wọ́n ọmọ ẹgbẹ́ lẹ́nu. Adùnọlá. Ẹ mélòó mo pè ọ́? Láti ẹ̀mẹ́ta. Etí ẹ mélòó? Ọmọ pé gbéwu ló ti ní tí ìní fi tọ kókó ń lọ ní fílọ̀ ọjẹ́ pa. Kò sì ní jẹ́ ti bàbá àti ọmọ kọ́ mà láàdá. Mo sì ní ọ ṣọ́ra pẹ̀lú gbélé yìí. Ó ní ẹgbẹ́ ọmọ àbàtì ẹ jẹ́ o. Bá a ṣe jókòó lábẹ́ yìí kò síbi tó gbé tẹ̀sẹ̀ ìgbébẹ̀. Adùnọlá. Dáàdì ẹ̀yin lè fún ayín kọ́lẹ̀. Gbélé ìyá àbí kí ló ń kọ rẹ̀? Ó lágbára tiẹ̀ ni kò ní tèmi mọ́ o, àbí kò fẹ́ dáa fún mi. Gbélé yóò lè ṣe ọkọ fún mi o. Ṣé ti gbọ́? Ẹ̀yin lè fún ayín problem mi mọ̀kọ́ tí gbélé yìí kí lè tiẹ̀ rí lára ọmọ yẹn tẹ́ fi bẹ̀rù rẹ̀. Kò ní dáa fóògùn rẹ̀ pẹ̀lú. Àbáyé lè fẹ́ bàjẹ́. Èmi mọ Adùnọlá yín ni. Wọn ò bí dáa kò lè ṣe ẹ̀kọ́ fún mi. Adùnọlá. Wọ́n sì nìkan ṣoṣo lójú kẹrẹ̀pà ojú kẹrẹ̀ mi. Gbélé ìyá àdúrà wọn ti ń pè é. Ó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ kára náà máa ṣe tiwa. Epo así àti epo ewúrẹ́ fún ìjọ ṣọ̀rẹ́ o. Sáré kò lè ṣe ọkọ. Bẹ́ẹ̀ kò lè ṣe ọkọ. Tó bá lágbára tèmi gan ní tèmi ni. Kò lè ṣe ọkọ fún mi. Ẹgbẹ̀rún tí nǹkan bá rí tí ń kù mí bí ẹṣin. Adùnọlá. Pẹ̀lẹ́ lápò pẹ̀lẹ́ lábò. Wọ́n gbọ́ tiẹ̀ o. Wọ́n gbọ́ tiẹ̀ o. Dádì mo ti gbọ́. Dádì ṣe ti wá jẹ. Dádì mi ti gbé. Dádì. Adùnọlá, má jẹ́ ń bínú o. Dádì jẹun. Dádì náà àṣà. Adùnọlá inú mi dé o. Adùnọlá mo sá mọ̀ wípé mo mọ bí tó lè mi mọ́. Mo mọ bí tó ọ̀rọ̀ oúnjẹ tó yìí. Ó jẹ́ báyìí ní oúnjẹ wá. Oúnjẹ yóò tó bá ti ń bẹ. Báwo? Ojú kan ẹ̀pà ojú kan èrè. Àdìgún. Wọ́n máa gbọ́ nǹkan kan. Báwo ló ṣe ṣe láti mọ̀ pé gbogbo wa láàrin ìlú yìí èmi gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ mọ́mọ́ ipe gbélé yìí òkúta akọpá àrá ni gbogbo wa la mọ̀. Báwo ló ṣe ṣe? Ṣé gbélé yìí kọ́ ni mélòó lára gbélé yìí? Mo lè gbà mí. Kí gbélé yìí kí irú rẹ̀ mẹ́rin kí wọ́n wá Jésù gbé wọn. Gbé ẹnu ẹ sọ́hùn. Gbélé yìí tá a máa ń wòye máa ṣẹ̀rẹ̀ rírọ̀. Ẹmu ẹkì ẹrẹ bí òrẹ̀ lè máa fi lè pè é ni. Èyí tẹ́ pé tí tó bá yọ lápọ̀ ọ̀tún àwọn èrò apó òsì ti sá lọ. Àti pé gẹ́nẹ́ o owó tèmi ni mo fẹ́ ya ọ yìí o ò já tètè lọ́wọ́ bẹ́ẹ̀. Mẹ́ta ni gbọ́nà sọ́hùn mẹ́ta ni ẹ dọ́kun ọmọ akáàtì kí ti àlọ́ ń wí yìí. Ok bó bá jẹ́ pé gbélé yìí ló gbé mi ló fi ẹ̀yìn mi nálẹ̀ bẹ́ẹ̀ kí lè máa sọ. Gbogbo wa la mọ̀ pé gbélé yìí kódà Ìgè wọ́n pààrọ̀ fún ọ bí bá ṣe wà níbi tá a wà yìí gan-an ẹ̀rù ń ba èmi o. Kò sí ohun gbélé yóò fi mi ṣe. Olórí àjọ mo rí yín náà. Sí ohun tí yóò fi mi ṣe. Ìgè olórí àjọ. ṣé o ti lọ náà nìyí. Kí ló fi mi ṣe? Àdìgún ó ọ̀rẹ́ mi sórí ọ̀rọ̀ tí Ìgè sọ ọ̀hún òótọ́ ọ̀rọ̀ ni o. Olórí ọ̀dọ́ ṣé ìwọ ò mọ̀ pé jẹ̀kẹ́tẹ́lẹ̀ kù. Gbélé yìí
mélòó lára sílẹ̀ kó tún wáyé sí. orí ojú ìwà kí láti jọ yìí níbi táwọn rí. ọ̀rẹ́ wa mò ń bọ̀ o. olórí àlàyé àwọn àti ìpínlẹ̀ lẹ́ni òráwọ̀ ọ̀lẹ́ èyí òjò olórí ọ̀dọ́ àwọn ọ̀lẹ́ alára síta. ọlọ́pàá ti pàdé di ayò gbogbo wọn máa lẹ́nu adára síta ọ̀sùn ní gbélẹ̀ yá àdúgbò wọn ní ẹ lọ pé wá kí ló ṣe fún mi. rárá da sóhun ní fẹ́ ni ó kò lọ́wọ́ tí ó kò fìlégè èmi náà nù. ó mú mọ́ bẹ́ẹ̀ yẹn lánàá iná ń mà sójú mi àti ẹ̀ kóbìnrin ta tọ̀ ní kóbìnrin ta tọ̀ ní ọba rà ní dáhùn. lásẹ̀ kan ilé ẹ̀ ṣe first love you ṣùgbọ́n olówó yín. ayé mi ò rí mọ́ ní pápá mi. ṣe nígbà tí mo ní ní ẹ̀kọ́ ṣe nígbà tí mo ní ní. ọ̀rẹ́ wa wọ́n ṣe nìkan kẹ́ láàrin ìlú ju gbélẹ̀ yìí lọ. bẹ́ẹ̀ni ó ń sọ fún. fọwọ́ gbá kan ọ̀gá ọmọ ọ̀dọ́ pa nílẹ̀ nkùnmù tó jẹ́ núdà. àbí ó tẹ́lẹ̀ sí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ́ lè ẹ̀bẹ̀rẹ̀ padà rí ọmọ ìgbà tó ti dá aṣọ fún ìdáná káàkiri. mo dé àwọn ẹ̀ṣọ́ ni pé òwe nípa fún ní o kò já ètè múra má sì lọ gbélé àti bóyá dọ̀là àti lórí ọ̀dọ́ ni ṣùgbọ́n èmi lè má wà ń bẹ̀rẹ̀. Ige bínú ṣe rí lóbi yàn àmọ̀ràn tẹ́mi gẹ́gẹ́ fún ni pé ẹ lọ bẹ gbélé yìí ẹ lọ bẹ torí mo rí ọ ní ọ̀rẹ́ wa. olórí ọ̀rẹ́ wa ti lọ ní. ní ìlú òbí rẹ kẹ́ àmọ̀ràn tí mo sọ fún ẹni kan musa wòsì rẹ lọ bẹ gbélé yìí kò dáná yìí pàtàkì. olórí ọ̀dọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní má sọ̀rọ̀ mi tó wà yìí. bí kí n wà nulé kí n má lè sùn kí n má lè wo. ó tójú sú mi o èmi ò mọ ohun tí ń ṣe sí o ó tójú sú mi o. ó sì dá lójú pé bàbá lọ́dọ̀ ìpínlẹ̀ yìí yóò gbẹ̀bẹ̀. á lọ náà ni o onídàáwò ló bí ọ̀kẹ́rẹ́ o á lọ bẹ́ẹ̀ ni o. bí ṣò bá pẹ́ ni ẹnì kí n pẹ́ṣẹ́ o ó yá káwọn ìjà mọ̀ lọ báyìí. yóò dọ̀la tó bá ti di àtọ̀mọ́ báyìí wàá bá mi rí. ṣùgbọ́n ọ̀rẹ́ mi ṣé mo tún wà ní òwà wí. ẹ máa lọ lẹ́nẹ́. ó dà ọmọ ọ̀dà ṣe má jà ṣe bẹ́ẹ̀ ọmọ ọ̀dà ṣe lórí pàtó rẹ̀ àjọ sùn àwọn ọmọ wọn bá di òwúrọ̀ lọ́la àwọn ọmọ ẹni sílẹ̀. owó ìgbàgbé ṣe ní ìgbàgbé oní oníbàárà kẹ́kẹ́ ní alẹ́ yìí tí bá sì lọ yóò pè ní ẹ̀rẹ̀ fún bí ni o yóò pè ní fún bí ni. mo bá ti rí bẹ́ẹ̀ sí wàhálà ó dà. máa lọ má pẹ́ àmọ́ tọ́ba má gbomi lọ́wọ́ ìwà tó lẹ lọ́ra bí o. lákòbó ṣe nígbà táwọn sọ fún ẹ gàpá ń ṣe báyìí ṣe ti tiẹ̀ fọwọ́ gbáyà sí ọ. àdìgún àbí kí náà ń pè ọ́ àṣewọ́ lè wá bẹ̀bẹ̀ tó mọ sapá fìrìgbọ̀n bí pé kò sẹ́ni tó lè mọ́ nù mí. ṣé o mọ̀ pé ìka ni mí ìka bàbá tó mi ìyá mi ìka omi ìka ni mo mú dàgbà. mílẹ̀ yìí dákun. díẹ̀ ni mo lò fún ọdún ògùn bàbá mi tó ń gbọ̀n bìrì àtẹ̀yìn òpònú méjèèjì akí dání ẹ tẹ̀lé wa. báwo ti wà ní o ti ní ìrìn mo sì ti ń rìn. pé mo wá dán ogbó ògùn wò lára rẹ ńkọ́. o ti ní ìrìn mo sì ti ń rìn. o ò tí ì rí nǹkan kan àtẹ̀yìn wọ̀nràn tẹ̀jọ́ ẹ̀jọ̀ rí nǹkan ni. dákun pínlẹ̀ yìí ṣàánú mi dákun. ó dà inú ti wá bí mi bó o tó wá ṣe wà yìí ó ní dalẹ̀. pínlẹ̀ yìí dákun ṣàánú mi dákun ṣàánú mi. ẹ tó bá ṣe tẹ́lẹ̀ kò ṣe rí dandan ni kó rí tẹ́lẹ̀ kò rí rí. dákun. ikú ni ó gbẹ̀yìn rẹ lálẹ́ òní. ẹ̀yin kó bá lọ níbẹ̀ bá sọ́ra. tẹ́ bá pọ́ ọkàn mi ò ní balẹ̀. ó wù mí kí n pààyàn lónìí sẹ́ wọ́n ní sì pa. ó bá mi. àjẹ́ tí ó pọ̀ ọmọ jẹ tí wọ́n mọ rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ ni. àmì ó kàn ṣe mí bí kí n pa ni.
ìwọ tó mọ̀ bí o ṣe dá àyàn torí yóò kú lónìí tọ̀la èso ọlọ́run ìwọ kọ́ lọ dá wọn tí n tó yájú mi pẹ́ títí sáà jẹ́ ti pòórá òjìjú ẹgbẹ́ra. ojú ni ojú kòrò kí ojú kòrò jẹ ó gbọ́n tí mo sọ tẹ́lẹ̀ pé àjẹ́ tí ọ̀pọ̀ ọmọdé yìí rẹ́ jẹ̀ lẹ́nu ẹ̀ wọn ò ní ọmọ ṣèkà o wọn ò ní ọmọ dáṣẹ́ rí àfún wọn ẹni tó bá ti ṣẹ̀ dáṣẹ́ rí àfún bẹ́ẹ̀yàn bá gbé ẹ létí ọ̀tún mo ní wákọ̀ tó ti sí tó bá fọ́ ẹ lójú ọ̀tún fọ́tẹ̀jì ẹ̀ padà. táyé bọ̀ ọ̀dọ́ bá mi ní ìyá ìfún yín mo jáde inú mi wá yọ bàbá mi àbí yóò máa ti rí ṣe. ire tó ń ṣe tínú ẹ ń dùn sí máa ṣeré lọ àmọ́ bẹ́nìkan bá tẹ̀ ẹ́ láyà tó tiẹ̀ láyà báyìí tó gbọ́ ẹ létí ọ̀tún ìwọ mọ̀ọ́sẹ̀ kí ni wọ́n kọ́ tó sí sí. ebi mo wí fún yín kí o sì wù bílẹ̀ kò ṣe ṣe bọ́ òun ni nígbà tó nílò kí ló rí ṣe. ẹni báwo ṣe fẹ́ mi náà mọ̀ pé ká lọ bẹ̀rẹ̀ bá a ti bá sọ bẹ́ẹ̀ nǹkan nígbà kò tí kò bá bẹ̀rẹ̀ kò sí òun bàbá alákùnbàbà àlọ́ ṣe fún mi nínú ìlú tó bá wọ ẹbí ní àjọba ti dijọ́ mi ni o tún lọ ṣe. ẹ máa dákun ẹ máa lọ dálẹ̀ lọ mo wà lẹ́yìn yín ní ké. àìsàn wo ìkojú rọ. ọ̀rẹ́ wa ọ̀rẹ́ wa àdúgbò ọ̀rẹ́ wa ẹyẹ ládùúgbò ọ̀rẹ́ wa ojú má dìbí o. tọ́lá ni o kó bá ń bẹ ní pèrè òkun kó jẹ́ mi ní òwò tèmi wọ́n ní pé gbogbo ara bẹ̀rẹ̀bẹ̀ mọ́ jólé adífá fún ìjọba yẹn tí lọ́ọ́ lè ra méjì lóòjọ́ èjì ó bàrà ra méjì lára wérewère ń ṣèjọba rà wérewère kó mọ bọ́ǹbì tó wà yìí o ẹ̀kejì rẹ̀ rẹ̀ o mo pè ọ́ bó bá ń bẹ ní pèrè òkun kó jẹ́ mi tọ́lá ni o tàti wéré ń tẹ̀kútẹ́ lé ọ̀rọ̀ tó kéde wá balẹ̀ sọ ni ilẹ̀ ẹ gbọ́ káṣẹ̀ mi bọ́ ń lé nítorí pé bá díẹ̀ bá dé òyà bá pa òun dà ní bẹ́gùn bá dénú aṣẹ ó pa òun dà ní gbogbo tí mo sọ lónìí kó báṣẹ̀ dáàrin lé tọ́lá ni ó di wérewère iná mu ó yà kó máa wọnú ọjà lọ àná ń káṣẹ̀ èyí tí mo ṣe yìí ò ní hun mi. ẹ sọ fún mi ẹni ìnáwó mo rántí mò ń bọ̀. báwo mi ṣe mi rántí ok mo pàdé ọmọ. kílẹ̀ ń tà ẹ̀ ń tayọ̀ mò ń bọ̀ jẹ́ sáré lọ lọ́ra yìí. ọba ni Jésù. ọba ni Jésù. ọba ni Jésù. mi sì ń fẹ́ káwọn yìí wọlé wa kí ló tún wá ṣe ń sin Ọlọ́run. ẹ̀fọ́ ìyẹn wá di ẹni àbí kí ló bá fèé bú. báyìí ìbọn tiẹ̀ kọ́ mọ́ abá ọmọ tó kọjá ẹ̀ báwo ni tọ́kọ̀ yẹ kó. Adufe. ẹrù jẹjẹ tí ó ṣe gbé. kámúrú ẹkùn káfíra jà. àwọn oúnjẹ ṣàlẹ̀ ṣàlẹ̀ bọ́lá ni wọ́n ti fi ṣàlẹ̀ ṣàlẹ̀ tí ó máa ṣàlẹ̀ kí.
Ìkọ́ mélòó nìyẹn fi ya wèrè? Ìyẹn mo rí Tọ́lání. Tọ́lání. Àní mo rí Tọ́lání ó ọwọ́ pẹ̀lú àtọ̀ mi. Ó jẹ́ wá ti di kólẹ̀kólẹ̀ yìí. Àní òkúlẹ̀ Tọ́lání ìyàwó ló gbá pẹ̀lẹ́ sọ́run. Tọ́lání ṣe kí ni? Ó yà wèrè lọ́pọ̀ mú Tọ́lání ìyàwó. Ẹ̀dọ́ mi owó tún ní ẹ̀ máa sọ. Wọ́n dá wí. Dúró ìṣó lẹ́. O lè wá fi tiẹ̀ kó bá mi. Àní Tọ́lání ìyàwó ló gbá pẹ̀lẹ́ Tọ́lání ìyàwó rẹ̀. Àní Tọ́lání ìyàwó rẹ̀. Ó ti sọ. Tó bá mú mi lọ́wọ́ ni mo ní Tọ́lání ìyàwó rẹ̀. Ìjọba ẹni ó pàdé wèrè àní Tọ́lání ìyàwó rẹ̀. Ó ti sọ ọ̀rẹ́ mi sọ. Àná ìṣó àtúbọ̀ náà tún ní. Ẹrù jẹjẹ tí ó ṣe gbé. Nípa àtọ̀rọ̀ ti tèmi àwa ti gòkè odò ká fara tó já ní tó bá wọ ẹlẹ́nu ni kò fẹ́ nìyẹn sọ. Akookuta ọkùnrin rẹ̀ fèsì. sùúrù náà láṣẹ ọgbọ́n wo tí òwe àwọn Yorùbá kẹsàn wọ́n lẹ́ni tí ò rú epo èèyàn tí ò rú yọ̀ ayé sì ń kí pé ó ṣe pẹ̀lẹ́ ó ṣe pẹ̀lẹ́ nítorí ọ̀rọ̀ kí sára sùúrù ló gba ọkọ̀ yìí. ẹni tẹ́ bá ń bá nájà ní kẹ́ kọjú sí ẹ mọ̀ wàríwọ̀ ọjà. àwọn àṣírí pẹ̀lẹ́. Ẹrù jẹjẹ tí ó ṣe gbé. ẹ máa pẹ́ fún wa. ọkọ mi tí mo gbàgbé pé òtútù ń sún mi. gbàgbé ní ti báwo tí ẹni pé kó o sọ ohun ẹbọ àti nǹkan ètùtù gbogbo ó sì ti ṣiṣẹ́ kó o ní bá a ti ṣe. bàbá ọ̀nà àti tọ́tẹ̀ fẹ́ gbà ọ̀nà ara ni o. ọ̀nà ara bí báwo. torí ibi tó fẹ́ wó sí. níbo ló tún fẹ́ wó sí o. bá mi ibi tí ó bá wó sí ẹjọ́ wó síbẹ̀ kò síkú tí ó pàgbà tá ní bá polórí ẹ̀ ń bẹ̀ bá mi igbó ọdún lónìí òkè gbẹ́ngbẹ́ lókè bí kòkó ò ní yé pa o láwọn mi pàtàkì ló tún fẹ́ kí ló lórí àgbàkú. ibi tó fẹ́ wó sí yẹn ó le kókó ni ṣé bí ọmọ Adùnọlá ọmọ Jáwésọlá ọ̀rẹ́ mi. Jáwésọlá ẹ lọ́rẹ̀ẹ́ méjì. ó ní nǹkan ètùtù. ó ti dáńgbà o fẹ̀kàn tẹ́lẹ̀ náà ẹni mọ̀ sápá gangan bíi pò nìkan ló wà nílùú yìí ta ni ò fẹ́ kan mọ̀ náà gbogbo aládá sọ fún. bá a pẹ́ láyé náà á padà rọrin bá a máa gbá ipò lóhun ètùtù ẹja lò ó. gẹ́gẹ́ yìí. ó bá mi. tó
tó bá jẹ́ bó ṣe dùn mọ́ nù kọ̀sọ́nà mi kọ̀sọ́nà àbáyọ mi. ẹ ò bá mi ní gbọ́ kú yín àti ojú ẹ̀ lọ́nà òtútù ti gbà. gbélé yìí. gbàtẹ́yẹ̀ ò kọsẹ̀ tẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹrà tó ń rùn ṣe ìṣàkíyèsí pẹ́sẹ̀ yẹn ń rùn. àgbà tí ìjà tó ṣẹlẹ̀ sájọ náà rẹ̀ àtúntò ti ṣẹlẹ̀ sàgbà ẹ̀ ní gbẹ́gbẹ́ gbẹ̀yìn kan lọ́wọ́. Jáwésọlá ó ti gbàgbé pé ẹni tó ju ni lọ ó lè ju nínú òfúùtù fẹ́ tẹ̀ àṣà tí ó nìkan. ní n tó tóyún àwọn ará bímọ dára o kékeré lórí àwọn ti gbàgbé pé ọjọ́ gbogbo ni tó lè ọjọ́ kan báyìí ni tó lóhun nílé ìyá àti bàbá rẹ̀ Àdùfẹ́ apọ̀ ọ̀ká bó ṣe lè wò ó lè tóbi tó ń bẹ̀ lóúnjẹ rẹ̀ wà bá ṣèbẹ́nì kíkà ṣoṣoṣoṣo ló lè rege rè láàyè àmọ́ Àdùfẹ́ ìbá ni a fi ń wé ní èèyàn ó jẹ́wọ́ tó tẹ̀ ti ṣe fún mi ò gbọ́ ti kọjá kéèyàn ọ̀fìnú wé nù. Àdùfẹ́ pẹ̀lú tẹ́ ẹ ṣàlàyé fún mi jẹ́ kí wọ́n mọ̀ pé àṣegbé kò sí o àṣepamọ́ ló wà.